Ta ni ó lù ọ́? Wí fún wa. Sọ tẹ́lẹ̀ ẹni tí ò tún lù ọ́. Sọ fún wa, àbí ìwọ ni olùgbàlà náà? Bí mo sọ fún yín, ẹ̀yin kì yóò gbà mí gbọ́. Bí mo bá bi yín ní ìbéèrè, ẹ̀yin kì yóò dá mi lóhùn. Ṣùgbọ́n láti àkókò yìí lọ, ọmọ ènìyàn yóò jókòó ní ọwọ́ ọ̀tún Ọlọ́run ọ̀gá ògo. Tàbí ìwọ ni ọmọ Ọlọ́run náà? Bẹ́ẹ̀ ni, èmi ni. Ta ló fún láṣẹ láti sọ bẹ́ẹ̀? Ó jẹ̀bi. Ẹ rán padà sọ́dọ̀ Pílátù, ẹ̀ka ìjọba rẹ̀ sáà ni èyí. Òun ni Jésù. Kí ló dé tẹ̀bí iná bẹ́ẹ̀? Àbílẹ̀ wọn náà ní Mèsáyà. Mo sá ṣe nǹkan kan. Ẹ gbé e dìde. Ẹ bìlà, ẹ sẹ́yìn, ẹ kúrò lọ́dọ̀ rẹ̀, ẹ máa lọ. Ẹ kúrò bẹ́ẹ̀. Ẹ tún sẹ́yìn, ẹ tún sẹ́yìn. Ẹ bìlà. Ẹ máa lọ. Ẹ fàyè sílẹ̀. Ẹ jáde. Ẹ kúrò lójú ọ̀nà. Ẹ bẹ̀rẹ̀ sí ní lọ́pọ̀ sísọ fún yín. Ìdélẹ̀. Ìdélẹ̀. Ìwọ. Kí lorúkọ ẹ? Símónì ará Kírénì ni. Wọ́n sì yìí. Gé àwọn okùn yẹn. Ìwọ. Ó yá máa lọ. A sunkún fún Olúwa, a sunkún gba omi yìí, gbà mú Olúwa. Ẹ̀yin ọmọbìnrin Jerúsálẹ́mù, ẹ má sọkún fún mi. Ẹ sọkún fún ara yín àti àwọn ọmọ yín. Nítorí pé irú èyí bá ṣẹlẹ̀ nígbà tí igi tutù, kí ni yóò ṣẹlẹ̀ bí igi náà bá gbẹ? Kí Ọlọ́run ràn ọ́ lọ́wọ́ o. A máa gbàdúrà fún ọ o. Dáríjì wọn bàbá, nítorí wọn kò mọ ohun tí wọ́n ń ṣe. Bàbá, ní ọwọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé.